Pastor Kasala. Ẹ jọ ẹ gbàdúrà fún mi. Awo ni mo ń ta, gini fa o. Nǹkan tí mo ń ta lele. Normally mo máa ń tà dáadáa, bọ̀ mo kàn tún fẹ́ kẹ̀lẹ́ kú gbàdúrà fún mi kí lè máa tà jù báyìí lọ. Gini fa o lẹ ń tà? Bẹ́ẹ̀ni, awo. Jíjẹ ni? Bẹ́ẹ̀ni, jíjẹ ni. Ṣèbí ẹ máa ń di ẹṣẹ̀ lì kiri? In fact, bí ẹ rán mi lọ sí Germany, máa bá yín di ẹ̀ṣẹ̀ síbẹ̀. Ẹyin ṣáà ti pèsè ọjà yín. Gbogbo ogun ká lọ ní ìdí àdúrà. Ẹ fún mi bẹ̀. Ẹyin náà jẹ́ ẹrín pò dùn. Normally àdúrà ló yẹ kí n máa gbà fún mi báyìí. Gbogbo ogun ká lọ ní ìdí àdúrà. Ẹ ti tà. Èèyàn ní jẹrú nǹkan báyìí kó má rà sí. Èèyàn ní tarú nǹkan báyìí kó má tà. Torí gbogbo àwọn tó ń bẹ nínú ayé ló ń fẹ́re fúnra wọn. Gbogbo àwọn tó sì fẹ́re fúnra wọn tán líle gbà pátápátá ló fẹ́ gbádùn ayé ara wọn. Èèyàn wà nírú eléyìí nílẹ̀ kó má gbádùn ayé ara ẹ̀ pẹ̀lú gini fáwọ̀ báyìí rún. Torí tó ń bẹ nínú rẹ̀ gan jèjé lọ. Ó dùn ẹlẹ́mìí mẹ́jọ ni. Ẹ ti tà. Ẹ̀yin ẹ kàn pé nọ́mbà yín fáwọn aráalé. Okay, 0809156585 àbí 0902991 8527. Bẹ́ẹ̀ ni Instagram. Àmọ́ni. Ẹ ní Instagram, ẹ pè fún wọn. Àti Momo Grill Barbecue. TikTok náà Momo Grill Barbecue. Ẹ dẹ̀ lè ta káàkiri gbogbo àgbáyé. Kò síbi tí mo lè gbé lọ. Even Germany gan, Canada, kò síbi tá a lè dé ẹ̀ṣẹ̀ lọ. Ẹ mọ jẹ́jẹ́ fún mi. Okay. Ẹ kìí lọ sí NDLA's office. Ẹ mọ nísìn. Àwọn ọlọ́pàá àti àwọn tó máa ń gbé ìbọn yẹn, wọ́n máa ń láìkì ẹran. Ìyàwó wọn náà máa ń láìkì ẹran. Ẹ mọ̀ dí. Ẹ mọ̀ dí. Èèyàn ní ṣe wàhálà kó dúró látàárọ̀ dalẹ́ kó má jẹran. Ẹran lèèyàn fi ń gbé gungun dúró. Ẹ wa tírélà kan bá wọn NDLA's office tó bá tẹ bá ti ń padà bọ̀ kẹ́ ẹ yà sọ́dọ̀ àwọn sójà. Wọ́n rà lọ́wọ́ yín. Ó yé mi débẹ̀ ni àwọn tó láìkí ẹran jù lórílẹ̀‐èdè Nàìjíríà sójà tọ́lọ́pàá àti NDLA ń bẹnu wọn. Ẹ tí ìlú ọlọ́pàá níbi tó ti jòkó mọ ẹmu orílẹ̀-ẹgbẹ́ títì mọmọ tí mò ń sọ. Ẹ lọ tajà. Tẹ bá wá ń lọ sọ́fíìsì àwọn NDLA máa mú nígbódá ní o. Torí tẹ bá lọ tẹ bá mú nígbódá ní ó dá mi lójú gbangba kógun ìdílé máa tẹ̀lé yín débẹ̀ lọ́jọ́ náà. Ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ má padà sílé lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ẹ promise mi pé ẹ ṣe. Why not? Ẹ ṣe. Má ṣe. Ẹ ṣe. Má ṣe. Ẹ máa lọ. Ọ̀run darí customer sí eyín nìyẹn. Okay, so I'll. Ẹ máa lọ. Ẹ ṣe gan.